Idris Oríyọmí wọ́n wà nínú yàrá agbára pẹ̀lú wa. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Ẹ kúrọ̀lẹ́ Àgídìgbò FM. Orúkọ tèmi ni Idris Badru Oríyọmí tí mo jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀yọ́. Inú mi dùn láti wà pẹ̀lú yín bíbá ilé nì. Àkọ́kọ́ náà a ti ń gbọ́ awuyewuye tí ó ń lọ lórí ètò ìdìbò tí àìsètán lẹ́nìí tí ọmọ òye wa tí ó sì jáwé olúborí ìyẹn Alhaji Oríyọmí Hamzat. Ní àkọ́kọ́ náà mo fẹ́ jẹ́ kí àwọkọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, báwo ni process tí a gbà tó fi jẹ́ pé adébítà adé lẹ́nìí. A fi àtẹ̀jíṣẹ́ léde wípé a máa ta fọ́ọ̀mù fún àwọn tó ní èròǹgbà láti díje. A bẹ̀rẹ̀ rẹ̀ ní on the 22nd April, a ní yóò parí ní ọjọ́ 11 oṣù karùn-ún. Nígbà tá a rí pé bí àwọn èèyàn ṣe ń fífẹ́ hàn sí ẹgbẹ́ òṣèlú Accord, a wò wípé ká tún extend ẹ̀ tó jẹ́ pé ọ́fíìsì tèmi gẹ́gẹ́ bí agbẹnusọ ẹgbẹ́ ń ló gbé jáde. A sún láti inú May 1st a sún di May 19. So ìgbà táwọn ṣe lọ a rí i pé ọmọ oyè tó ti fìfẹ́ hàn sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n pọ̀. A ní 108. Ọgọ́rùn-ún àti mẹ́jọ. Ọgọ́rùn-ún àti mẹ́jọ. Ní tí wọ́n fẹ́ díje dupò ilé ìgbìmọ̀ asòfin. náà fi ọkàn fẹ́ lọ sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. So a wá rò pé lẹ́yìn ìgbà tí a ti ta fọ́ọ̀mù tán ní ọjọ́ 21 oṣù karùn-ún, ó yẹ kí ìjókòó wáyé láàrin tá a jẹ́ ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú Accord wípé a ti ta fọ́ọ̀mù tán o, kí ni nǹkan tó kàn láti ṣe. Orí ẹ̀ la wà tá a ti gbọ́ pé àwọn kan wọ́n kóra wọn jọ sínú hòtẹ́ẹ̀lì, wọ́n wá ń sọ pé àwọn aspirant kan kí wọ́n lọ gba fọ́ọ̀mù méjì torí screening ó wáyé ní àárọ̀ ọjọ́ kejì. Èmi gẹ́gẹ́ bí agbẹnusọ ó bá mi lójijì pé tí nǹkan kan bá tiẹ̀ jáde báwọn ẹnu mi lọ́yẹ kan ti gbọ́. Wọ́n sọ nǹkan kan, mo wá pe àwọn executive yòókù mọ́kànlá, a wá gbéra a lọ sí hòtẹ́ẹ̀lì Grand Serene ní hòtẹ́ẹ̀lì màmá wo màmá Àjàjà. Wọ́n ti ń parí meeting yẹn tán. Ta ni màmá Àjàjà? Àwọn ni ìgbà yẹn náà jẹ́ national secretary Accord nígbà yẹn. Wọ́n ti ń kó inú hòtẹ́ẹ̀lì yẹn, àwa executive mẹ́wàá adébẹ̀ ó di fàákájà gan. Ẹ ṣe sùúrù, ṣé kìí ṣe pé fàákájà kan tí wọ́n ń sọ lẹ́nu lọ́lọ́ yìí pé wọ́n lọ dàbí kan tí wọ́n fẹ́ ṣe àyẹ̀wò fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord, àwọn tí wọ́n fẹ́ díje dupò tí wọ́n fẹ́ lọ, ṣé kìí ṣe ìtẹ́ǹsọ nìyẹn? Mo ń bọ̀rọ̀ bọ̀ mbẹ̀. So gbàtà débẹ̀ ọ̀rọ̀ yẹn fa pé wọ́n tú síra wọn lójú. Bàbá tó jẹ́ vice chairman wa Alhaji Lukman Adéyanjú látọ̀yọ́, wọ́n sọ pé sẹ́kìrì bóòlù ẹ̀sìn ṣe báyìí, ẹgbẹ́ yìí ò gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ family, ẹgbẹ́ òṣèlú la pè é, àjọsọ ni. Tí ẹ̀ bá dẹ̀ fẹ́ ṣe tí ẹ̀ bá fẹ́ ṣe any meeting tẹ̀ fẹ́ make decision, ẹgbẹ́ rẹ̀ gbọ́dọ̀ fọ́ọ̀mù quorum kó tó lè pé yóò stand. Ó tó wá jẹ́ pé èèyàn mẹ́ta lè wá jókòó tẹ́lẹ̀ fẹ́ ṣe screening. Asa àtúnṣe ra lójú, màmá àti Johnson jẹ́ yẹn pé ibi yìí hòtẹ́ẹ̀lì mi ni o, kò kí n ṣe ilé ẹgbẹ́ òṣèlú o, gbogbo ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ lọ sí ilé ẹgbẹ́ òṣèlú. Àsìkò mẹ́jọ náà ó dalẹ̀ aago 11 gẹ́gẹ́, gbogbo àwọn tó jẹ́ ọmọ tó fẹ́ díje náà ń gbọ́ nǹkan tí mo sọ yìí o, torí aspirant group láti kọ́kọ́ fà á lẹ̀, ó sì da aago 11 alẹ́. Mo sì rí message àtọ̀dọ̀ secretary, wọ́n drop ẹ̀ sórí executive platform, wọ́n drop ẹ̀ sórí aspirant platform pé gbogbo ọmọ oyè tó nífẹ̀ẹ́ tó fẹ́ díje lábẹ́ ẹgbẹ́ àṣẹ ẹgbẹ́ Accord kí wọ́n kàn gbáradì pé ètò àyẹ̀wò yóò wáyé ní ọjọ́ kejì, which is last week Thursday, pé tó àyẹ̀wò yóò wáyé ìyẹn ní aago 11 lálẹ́. Wọ́n wá sọ pé gẹ́gẹ́ bí comrade táwọn àjẹmọ́ àtàwọn one school pé eléyìí ṣe dance election, táwọn àti pé wọ́n fún yín ní venue láàrin 2 hours tán gbé nǹkan mi lọ síbòmí. Mo ṣe bọ́ sórí platform aspirant nù pé bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé a fẹ́ ṣe screening
ìjókòó wo lẹ ti jókòó tẹ sọ pé screening wà o gẹ́gẹ́ bí àwọ̀ ẹgbẹ́ tó kù ọmọ ẹgbẹ́ tó kù ẹ sọyún ẹ tún wá wo táàmù tẹ̀ ń fi notice pé screening ó wáyé aago 11 alẹ́ àwọn kan gbókè ògùn kì í sí láago 11 ẹni nìkan ò ní wo fóònù rẹ̀ lálẹ́ wọn etiquette pé kò yẹ kó rí báwọn táyà bá ti ẹ̀ ṣe screening ó yẹ kí notice wà ń ta security dá padà wọ́n ní Ìbàdàn káwọn Ìbàdàn nìkan wá àwọn tó wà ní Ìbàdàn esperance nínú Ìbàdàn pé kàn nìkan wá èmi náà dá padà fún lórí platform pé màmá sọ ní àná gẹ́gẹ́ bí alukoro ẹgbẹ́ òṣèlú àkọ́ọ̀dù pé màmá sọ ní ìrọ̀lẹ́ torí alẹ́jọ́ yẹn ni pé màmá sọ fún wa wípé òtẹ́ẹ̀lì àwọn kò kí ń ṣe ilé ẹgbẹ́ òṣèlú gbogbo nǹkan tá a bá ṣe ń pa ẹgbẹ́ ká gbé lọ sí ilé ẹgbẹ́ mo wá ń dá padà fún mo ń kóòtù wọn verbatim wípé màmá sọ fún wa rọ̀lẹ́ yìí o pé gbogbo nǹkan tá a bá mọ̀ ṣe ọ̀rọ̀ ẹgbẹ́ kọ́mọ̀ wá sí òtẹ́ẹ̀lì ó ti ẹgbẹ́ screen tẹ́ fẹ́ ṣe òtẹ́ẹ̀lì lẹ́fẹ́ gbé lọ mo wá sọ pé tọ́ bá àwọn kẹfẹ́ screen tó tọ́ o ibi àti ta fọ́ọ̀mù ibẹ̀ náà ni ẹgbẹ́ screen wà ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ èmi gangan mo sọ bẹ́ẹ̀ wọ́n ní Oríyọmí Hamzat ló lọ da Oríyọmí ò da nǹkan kan rú mo lè ka executive yìí 11 tán sọ nǹkan tí mo ń sọ yìí. mélòó ni gbogbo ẹ̀yin executives tẹ wà ní 19 ni wá 19 bẹ́ẹ̀ ni àwọn mélòó ni wọ́n wá dá sọ pé àwọn fẹ́ ṣe screening fáwọn candidates ṣe rí fáwọn aspirants ìtẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́ yìí tẹ̀ rí lásìkò yìí àsìkò pé àkọọ́dù sọ pé òun ò fẹ́ ṣẹgbẹ́ tó fi ń dókòwò àkókò ìlànà sọ bẹ́ẹ̀ ìgbà kò sẹ́ni tẹ́ bá béèrè lọ́wọ́ wọn nínú ìlú wọ́n ní ẹgbẹ́ àkọọ́dù ẹgbẹ́ tó fi mọ́ negotiate ni kì í ṣẹgbẹ́ tí mọ́ dìbò irú àwọn tá a wá jọ̀rọ̀ tá a kúnnú rẹ̀ yìí alọ́jọ́ ọ̀la àdẹ̀ní dáadáa lọ́kàn tá a fẹ́ ti fara lù a ò lè jẹ́ kí àwọn oníjẹgúdújẹrá kan nú ẹgbẹ́ kí wọ́n sọ pé àwọn fẹ́ bẹgbẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́ ìyún ló fà á tí irú àwa sọ pé àwo ṣe kí ni àwa kọ̀ bá a ṣe jáde níjọ́ náà níjọ́ tó sọ pé wọ́n wá dẹgbẹ́rú. ṣé n tẹ́ ń sọ ni pé Oríyọmí Hamzat ló wá dàbẹ̀rú kódà ga release press statement jọ náà pé Oríyọmí Hamzat ò sí ń bẹ̀. wọn sínú àwọn tó wá dẹgbẹ́rú àwọn executive la lead èmi PRO youth leader vice chairman assistant organizing secretary state organizing secretary ex officio 1 ex officio 2 ex officio 3 11 numbers ńlá lọ pé bóòlù àwọn mẹ́tò ṣe jókòó bóòlù àwọn mẹ́tò ṣe jókòó tẹ́ ẹ̀ mọ̀ sọ pé fẹ́ mọ̀ decide ẹgbẹ́ màmá àjàjà àwọn national secretary nígbà náà. káwọn kọ́ ni national secretary wọ́n ti gba fọ́ọ̀mù wo. expression of interest wọ́n gba expression of interest fún Ọ̀yọ́ South wọ́n gbà èyí tí mo sọ yìí. àwọn náà fẹ́ díje wọ́n fẹ́ lọ ṣojú wa ní. wọ́n fẹ́ lọ ṣojú wa ní ẹkùn ìdìbò Ọ̀yọ́ South wọ́n gba fọ́ọ̀mù expression of interest. ẹ wá sọ fún mi ẹgbẹ́ òṣèlú la pè ó sì wá jẹ́ pé nǹkan tó di family business. màmá àjàjà àwọn national secretary state secretary àbúrò wọn ni state chairman àná wọn ni tọ́mọ wa fẹ́ ṣe meeting àárín wọn náà wọ́n ti mọ ṣe kíni náà ti mọ pa náà ti mọ kún. ẹ sọ nǹkan tẹ́ ẹ sọ yẹn lẹ́ẹ̀kan sí. mo tún sọ kán wá kóòtù mi màmá àjàjà tán jẹ́ national secretary state secretary àbúrò wọn ni state chairman àná wọn ni gbogbo nǹkan táwọn ṣe ní ẹgbẹ́ àkọ́dù àárín mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n dúró sí. àwo oníkan táwọn hide ẹni kan jáde sáti give report owó tààtà lówó fọ́ọ̀mù tààtà ẹ bá wá sí iṣẹ́ rí gbogbo tó ṣe pé ó wà ní public domain. mo láǹfààní láti bá ìkan lára àwọn tí wọ́n fi èròǹgbà hàn láti díje dupò sọ̀rọ̀ wọ́n ní àwọn kan gba fọ́ọ̀mù kan ní Ìbàdàn àwọn kan lọ gba fọ́ọ̀mù míì l'Àbújá fọ́ọ̀mù kan tí wọ́n gbà ń bàdàn ó yàtọ̀ sí èyí tí wọ́n gbà l'Àbújá ṣé bọ́rọ̀ òṣèlú ṣé ẹgbẹ́ àkọọ̀dù ṣé kò sí àjọṣepọ̀ láàrin àwọn abẹnugan ní ìpínlẹ̀ àti ti òkè lọ́hùn. tẹ́rí accord wọ́n bá débi tá a dé ni wọn kì í fẹ́ jẹ́ kójú wá rókè mo pe national treasurer ní May 17 pé leader wa sà bó la yẹ fẹ́ ṣe screening national treasurer sọ pé screening gubernatorial election at House of Assembly ó máa wáyé ní May 20 and May 21 mo dẹ̀ gbé kọ́ mo gbé fún mi mo pe secretary pé báyìí ni wọ́n sọ fún mi ní no ẹ má tẹ̀lé national o bẹ́ẹ̀ bá tẹ̀lé national ẹ fẹ́ bà nǹkan jẹ́ nu o mo dákẹ́ jẹ́ kí ẹ lè bá wọn pé kì í ṣe pé national
wọ́n à ní problem pẹ̀lú national bọ̀ àwọn tá a fi so lórí nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn gangan nìṣòro wa. níta ẹ rí Ọlọ́run Oríyọmí Hamzat wá sínú àkọọ́dù láti wá fọmọ ni. ẹ mọ̀ ti sọ̀rọ̀ mi ìfẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ èrò pé bóyá. ó ní reason bá a fẹ́ bá a kọ̀ ó ti di candidate wa a lè pọ orúkọ àkọọ́dù ká mọ̀ pé orúkọ Oríyọmí báyìí sìn torí a ti dìbò tiwa. ẹ ló ti di candidate. ó ti di candidate. pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ yìí tí mò ń rí ni wípé ẹ̀yin tí ẹ̀ ń darí ọkọ̀ ẹgbẹ́ òṣèlú àkọọ́dù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ìgbà tí onígbó ti dágbó méjì báyìí bí ìgbà tí àwọn kan ń ṣe bìkan àwọn kan ń ṣe bòmíì bí ìgbà tí èrò yín kò fẹ́ jọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé àwọn mẹ́ta kan wà níbì kan tó ṣe pé àwọn ni wọ́n rò pé àwọn mọ̀ tukọ̀ ẹ̀yin náà wà níbì kan tẹ́ ẹ̀ sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ wọn fẹ́ jẹ́ kẹ́ rí òkè níbi tí wọ́n ti kéde pé Alhaji Oríyọmí Hamzat pé àwọn ni ẹgbẹ́ òṣèlú àkọọ́dù ni wọ́n faramọ́ ni wọ́n yàn ni wọ́n mú tí wọ́n sì fún wọn ní ìwé ẹ̀rí pé ọ̀kàrí ó pegedé ẹni tó sọ̀rọ̀ ńbẹ̀ ṣẹ́yìn ẹ wà ńbẹ̀ wà tí wọ́n sọ̀rọ̀. pẹ̀lú àṣọ lọ. ẹ jẹ́ kí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ kankan lórí nǹkan tí ẹni yẹn sọ. ok ṣe rí. wọ́n gbogbo mo fẹ́ kí gbogbo àwọn tó ń gbọ́ wa káwọn náà gbọ́ ní tí ẹni yẹn sọ. My name is Honorable Abdurrahman Daladi Mohammed, the Deputy National Secretary of our great party, the Accord. And I'm also the returning officer of the primary election in Oyo State. So I hereby present the certificate of clearance. To Hamzat Abdurrahman Oríyọmí. Congratulations. Ọ̀gbẹ́ni Badru Oríyọmí Idris nínú ọ̀rọ̀ tí ta ni ẹni tó sọ̀rọ̀ yẹn sà ṣé ẹ mọ̀ ẹni tó sọ̀rọ̀ yẹn. Mr. Abdulrahman Danladi àwọn ni Deputy National Secretary Accord Nigeria. àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà national financial secretary ni Mrs. Margaret. National Financial Secretary ni Mrs. Margaret and Mrs. Apollonia àwọn ni DG mobilization. At the national level. And àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń sọ yìí nígbà tí Yasin jẹ́ secretary ẹgbẹ́ wọ́n jọ yàn wọ́n ni wọ́n mọ̀ ò lè sọ pé àwọn ò mọ̀ ń pa rẹ̀ ẹ rí i pé wọ́n sọ wọ́n náà screen out àwọn méjì. bẹ́ẹ̀ni kí ni túmọ̀ ẹ tẹ bá gbà tí CP tẹ́rì táyà tí wọ́n wá gba fọ́ọ̀mù wọ́n sọ ọ́nà ọ̀rọ̀ pé àwọn ọ̀wà bá Oríyọmí fi gbágága n ló fà á táwọn fi withdraw ní àárọ̀ pé ẹni yìí ó wọ́ ọ̀tẹ̀ mi ò ní láti fà kájà ẹni pé wọ́n lè sọ pé internal èkó tó wà nínú ẹgbẹ́ wọn ní gbàgbọ́ náà àwọn leader ẹgbẹ́ mọ́ ó jẹ́ kán withdraw ẹni kejì tí wọ́n screen out mo sọ fún yín pé nígbà tẹ́ bá ń follow mi mo ní wọ́n sọ pé a máa ṣe screening ní 20 and 21st on the 22 iná gbé Ọlákúnlé Búsàrí lọ sí Àbújá which is last Friday. Yeah, gudugudu. So kò bá timeline screening yẹn lọ ìyẹn automatically o ti disqualify wọn àwọn ò ní tó bá sọ pé nìkan àwọn ò mọ̀ sí tó fi wá irọ́ ni o. kí ni ìtumọ̀ irọ́ ta ló sọ pé nìkan ṣé ẹ ti gbọ́ ètò tí a ti gbọ́ nǹkan ṣe níléeṣẹ́ rédíò tí wọ́n ti sọ̀rọ̀ tí ìyá wa Olúbùnmi Àjàjà ti sọ̀rọ̀ Adébùkọ́lá Àjàjà. ìtàn sọ irọ́ pátápátá ni. irọ́ àìsọpágbàgbà parọ́ o. ọ̀rọ̀ òṣèlú délẹ̀ ká sọ. wọ́n láwọn ò mọ̀ pé àwọn kankan bọ̀ láti. wọ́n láwọn ò mọ̀. national level. mo sọ live mo fi tó àwọn létí rárá. mo sọ ní live ẹ mọ̀ pé tó bá ń sọ síta táwọn aráàlú bá ń gba aráàlú nìyẹn o agbẹnusọ inú ẹgbẹ́ àkọ́dù mo jẹ́ o. the PRO. ilẹ̀kùn ní mímú orílẹ̀ mórí ta o. mo mọ nǹkan tí mo ń sọ. wọ́n sì ń pè títí di ìrọ̀lẹ́ àná. ta ló ń pè. ìyá Àjàjà secretary àǹkó. ta ni wọ́n ń pè. wọ́n ń pa àwọn national officer. kí náà ń pè wọ́n fún. gbogbo wa náà la mọ káfẹ́ nánú ká mọ̀ wá káwa ti. ó gbó wọn la mọ̀ ṣé ẹni bí táwa yìí mo sọ àkọọ́dù ti kọ̀ láti mọ̀ jẹ́ ẹgbẹ́ tábà mi dẹ́gẹ́sì. ẹ tí ì dá mi lóhùn tí mo bèrè. ṣé ìyá wa Àjàjà ṣé wọ́n mọ̀ pé àwọn national wọ́n ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí wọn ò mọ̀.
màmá mọ́mọ́ national chairman pè wọ́n jọ sọ̀rọ̀ à ń bọ̀ wá fún primary because wọ́n ti jọ jókòó wọ́n ti jọ decide pé primary máa wáyé ní 26 of May so ìyẹn ti wà fáwọn election committee láti lè implement so kò sí pé wọ́n wà ní meeting ẹ wá jẹ́ ká wá wò báyìí màmá tẹ̀lé Oríyọmí Hamzat wọ́n tẹ̀lé wọn lọ sábà jẹun tó fẹ́ lọ ṣe screening wọ́n jọ wọn abẹ́rẹ́ tó lọ ṣe screening ni wọ́n sì rí bó ṣe dáadáa ìyẹn ìyá àjàjà gẹ́gẹ́ wọ́n tẹ̀lé wọn lọ ẹ wá bá wa bí wọ́n lé gudugudu tó lọ gba fọ́ọ̀mù ní May 22 káṣọ wa ní pósítà kan tó ṣe so àwa ti di gbogbo rẹ̀ ọlọ́run kẹwàá tẹ́gbẹ́ a ní àwọn executive ní àkọ́ọ̀dù sí tẹ́gbẹ́ wọn mọ nǹkan tán fẹ́ àwa fẹ́ dìbò àfẹ́ wọlé ni àti fẹ́ ṣèjọba ìtànṣe ní àkọ́ọ̀dù tó láti mọ̀ fi ṣe business transaction ibi wọn bá ti gbowó dá padà bẹ́ẹ̀ kò sọ wà ń bọ̀ wọn kàn mọ́ PR ẹgbẹ́ ni mí ibi wọn bá ti gbowó àwọn tó bá rán wọn ṣẹ́ káyọ̀ sọ pé sẹ́yìn kò jẹ́ mọ́ nígbà tán náà ṣe screening tàwọn tán náà ṣe primary tàwọn national bodies wo lẹ rí mbẹ ẹ jẹ́ kó ṣe wa. wọ́n ní ọ̀kan national bodies. màá fún yín tó ṣe báwọn ní. màá fún yín document. àwọn ní ọmọ oyè tó ga jù. ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kò kan national tí bá sì ń bọ̀ àwọn làwọn ó kọ̀wé ránṣẹ́ sí pé kó máa bọ̀. kò sí ń tọ́jẹ́ jújú tó fi mọ́ bò wá lójú náà àkọ́dù yẹn lẹ́nu gbogbo nǹkan ló ní protocol process dẹ̀ wà ń gbogbo nǹkan ẹ ti jọ jókòó l'Àbújá ńgbà tẹ́jọ lọ jókòó ẹ sọ pé báyìí láti ṣe kìíní ẹ ti ṣe committee tí ó wà oversee election tá a fẹ́ wá ṣe so now it's left to the committee to carry out the task wọ́n dẹ̀ ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n rò pé kí ni nǹkan yìí gbọ́dọ̀ because kóòtù ń gbà láti àná àgbọ̀dọ̀ mọ́ sórí afẹ́fẹ́ ṣùgbọ́n àwọn rò pé. bó lẹ́yìn ṣe mọ̀ kàn gba kọ́ ẹ̀yin lẹ́gbẹ́ fóònù wọn dání. mo ti sọ fún yín pé PR ẹgbẹ́ ni mí nǹkan tí mo sọ ẹ kóòtù mi as PR ẹgbẹ́ accord ẹ kóòtù mi as PR ẹgbẹ́ accord so àwa ń sọ fún wọn pé ìtànṣe tó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ accord. kí wàá ló lè mú arábìnrin Àjàjà tí wọ́n lè wá sọ lórí iléeṣẹ́ rédíò tí gbogbo ayé ń gbọ́ tó báwọn tí wọ́n lè sọ ń bẹ̀ pé àwọn ò mọ̀ pé national kankan bọ̀ àwọn ò tiẹ̀ lóye ẹ̀ rárá. bẹ́ẹ̀ mọ̀ pé téèyàn bá gbaṣẹ́ tó sì ti sanwó iṣẹ́ fún un tí ọ̀bà wa deliver dáadáa sẹ́yìn pé kàrá ni ó mọ̀ ọ́ dé. àwọn ń sọ ni téèyàn bá gbowó tó bá ti gbà tó kí wọ́n ti fún ọ níṣẹ́ o báyìí ni ó ṣe deliver o tí ọ̀wà deliver sẹ́yìn pé kàrá ni tó ló ti ṣòwò sọ́ọ̀tì. so àwa ń sọ fún wọn pé àkọọ́dù ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fẹ́ díje ó fẹ́ win election ó sì fẹ́ ṣèjọba. wọ́n gbé àwọn figures kan jáde pé wọ́n ṣe primaries tí wọ́n sì ń sọ tí ẹ jẹ́ ká lójú ọjà mò ń bọ̀ ẹ jẹ́ ká lójú ọjà. gbé àwọn figures kan jáde tí wọ́n sọ wípé Dr. Oríyọmí Hamzat Alhaji Oríyọmí Hamzat pé wọ́n ní bíi 18,716 gudugudu pé àwọn ní 29,427 Fatai Owóṣeéní tí àwọn ti sọ pé àwọn kò pa ń bẹ̀ mọ́ àwọn ti withdraw àwọn ti step down wọ́n fún àwọn náà ní figure kan pé wọ́n ní 11,922 báwo ló ṣe jẹ́ àwọn bo ni wọ́n ti ṣe primary fún àwọn ọmọ. ẹ rí ìgbà tí mo rí primary tán náà ń ṣe primary a wà láàárọ̀ mo lọ sí torí Barn South West mo ti wá mo lọ sí Ward 4 níbi tí gudugudu gan ti máa dìbò kò sí INEC kan bí tán wà fídíò wà níbí báyìí tá fún yín wọ́n ra wọn náà kóra wọn kódà gan wọn lo NSCDC mẹ́ta tó dúró tí wọ́n báyìí wọ́n kọ́ àwọn èèyàn wọn wà àwọn arúgbó Oríyọmí Hamzat absent Fatai Owóṣeéní absent Kúnlé kẹ́kẹ́ wọ́n pariwo bá ṣe sẹ́nu àwa monitoring wà fún kínní yìí àkọ́dù wa ṣeré báwọn tó bá jẹ́ lídà àwa tó máa ń jẹ̀jẹ̀ kújẹ àwọn ò jẹ́
àkọ́ọ̀dù wá ṣeré torí báwo lẹ́yìn sọ pé fẹ́ mọ̀ ṣe nǹkan ẹgbẹ́ àwọn aráàlú tẹ́nígbàgbọ́nú rẹ̀. n tí a ń sọ ohun arúmọjẹ lásán. arúmọjẹ gbogbo fíkàn tán kó jáde ẹ béèrè pé ìjọ wo ni gudugudu gan wọnú ẹgbẹ́ máàcì ló wọnú ẹgbẹ́ kò àtẹ́ǹdì wọ́ọ̀dù kò ṣe declaration kankan kò ṣe nǹkankan ìjọ tó wá sínú ẹgbẹ́ mi wà láwọn tó lọ sí Ìbàdàn South West wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló fẹ́ wá ṣe ó ní tó bá tásìkò wọ́n sọ láti ìgbà náà kò padà sí wọ́ọ̀dù kò ṣe nǹkankan ó sì wá jẹ́ pé ilẹ̀ wa ń pariwo àyẹ̀nẹ́mọ̀ lè fẹ́ sọ kankan wọ́n náà fẹ́ ṣe screen fọmọ oyè níbo lẹ ti gbọ́ pé aspirant náà tó mọ́ screen aspirant. kí ni ìtumọ̀ yín. màmá aspirant ni màmá. ẹ ti sọ lẹ́ẹ̀kan. mo tún sọ ní. pé àwọn náà gba expression of interest. wọ́n fẹ́ ṣe senator. Ọ̀yọ́ South. káwọn á máa jókòó pé àwa náà gbọ́dọ̀ wà nù committee tó screen èèyàn. aspirant. so àwa gbogbo yẹn làwa ti ń wò pé bó la ti fẹ́ ṣe and then ẹgbẹ́ wa at national body a gbọ́dọ̀ commend wọn ká lù wọn lọ́gẹ̀ẹ́nu pé wọ́n ṣe dáadáa torí àjẹké tí wọ́n di bó ṣe ń lọ wọ́n ní ẹni tó bá ṣe bí ọ̀bọ ni ó gbọ́dọ̀ ṣe bí igi ẹni tó bá mọ̀ bọ̀ ni yóò ṣe bí ọ̀bọ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mò ń sọ ní gbangba tí n bá kájọ jókòó báyìí kájọ fojú kojú màá tó repeat nǹkan tó ń sọ fún wọn mo study wọn dáadáa mo dẹ̀ ní fact mi mo mọ gbogbo dealings tó ń ṣe torí pé kí n mọ̀ pé ọjọ́ báyìí ń bọ̀ wọ́n ti ń sọ fún wa pé àkọ́ọ̀dù wọ́n jùdí wọ́n ta kínní àkọ́ọ̀dù ń dìbò wọlé mo dẹ̀ fẹ́ commend the youth leader wa comrade Tiami Taiwo is a very good comrade àwa méjì la lead the struggle pé abba kò lè mọ lọ báyìí káwọn bàbá wa tó wá fún wa ní support vice chairman Adéyanjú Lukman state organizing secretary Mr. Afọlọ́nṣọ́ Adéwálé comrade Wahab Ọláyẹmí orí ló pé ex officio Benjamin Wálé Lágẹ̀lú ex officio Mr. Gbọ́láhàn Rahim láti Ìbàdàn South East Dr. Hamzat Razak auditor wa gbogbo wọn la tó dé pé a lè mọ ẹsẹgbẹ́ lọ báyìí náà wọn sọ pé ok ká mọ fún àwọn national gbọ́ nígbà táwọn national rí atrocity táwọn èèyàn wá ń commit nínú ẹgbẹ́ àkọọ́dù ìpínlẹ̀ Ọ̀yọ́ iná tó gbé àwọn òwà nígbà kí ọmọ olórí ó jìn sí kòtò wọ́n sì send àwọn tó jẹ́ delegate and then gubernatorial election tàbá primary national body ìlú ní final say national body ti wá àti ṣe primary wa ẹlẹgbọ́ tó ṣe interview live yẹn ó dẹ̀ ti débi tó yẹ kó dé INEC náà dẹ̀ ti satisfy wa so gbogbo tó ń sọ yẹn ẹni tí a gán ní tá a nà ní ìlara ń ta. a máa rí i pé wọ́n fún Alhaji Oríyọmí Hamzat a rí i pé wọ́n fún wọn ní certificate of return àwọn tí tá a rí ní àwòrán ti gudugudu tó jẹ́ ọmọ ẹgbẹ́ yín àfi bẹ́ẹ̀ rí àárí ṣé certificate of return ṣó lè pé méjì ni. inú ẹ bọ̀ pé káyọ̀ INEC tó sọ pé a máa ṣe online registration for members wa a ní physical card tá a ṣe tọ́mọ yẹn bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ membership card yẹn ẹ bá tẹ̀lé darapọ̀ mọ́ ẹgbẹ́ onímọ̀ ni yóò fi hàn báyìí pé mo ti join ẹgbẹ́ àkọ́ọ̀dù mo rò bí ètí gudugudu ṣe lé ní pé wọ́n fi hàn wá wípé àwọn ètò darapọ̀ mọ́ ẹgbẹ́ àkọ́ọ̀dù ni kò kí ń ṣe fún pé ohun primary election ṣó ti yé kò ń ṣe pé ohun primary election o ó kàn fi sọ pé òun ètò darapọ̀ mọ́ ẹgbẹ́ àkọ́ọ̀dù ni bóyá kó try padà ní 2030 because ibi tí àwọn national body wà iná fi issue clearance pẹ̀lú yìí o òun nìkan ló pegedé nínú ìdìbò abẹ́nú tá a ṣe nínú ẹgbẹ́ òṣèlú àkọ́ọ̀dù so n tó wà ń bẹ̀ nìyẹn àwọn òbánìkankan fà á àbẹ́nìkankan jà ẹgbẹ́ òṣèlú àkọ́ọ̀dù majority of the executive of accord position tó maintain lèmi náà ń sọ yìí so kò sí yàtọ̀ nínú nǹkan táwa tá a jẹ́ majority àyàfẹ́ tó bá wà pé bóyá òun ti jẹ́ dodo tí ò lè sọ dodo ṣùgbọ́n tá a rí ní èní tó play out lọ́yọ̀ state it shows that the accord is here to stay. Accord is here to stay. Certificate of clearance certificate of return torí nígbà tí Alhaji Danladi tí wọ́n wá ṣojú àwọn ẹgbẹ́ lókè lọ́hùn tí wọ́n wá ṣojú wọn sọ̀rọ̀ pé hereby return as the gubernatorial candidate the flag bearer for accord certificate of return yẹn certificate of kíni kejì náà clearance kíni ìyàtọ̀ tí ń bẹ ń bẹ. well ṣe ma pé primary la wà báyìí
àìṣe primary tán ni then àwọn tó bá clear pé wọ́n fẹ́ díje nínú ẹgbẹ́ àwọn gba certificate of what of clearance. Àwọn tó ti tó dàgbà sùn lọ yẹ àwọn nìyẹn ìrìpọ́ọ̀tì bá wá rí níbí báyìí pẹ̀lú clearance àti fún wọn yẹn o iná mọ̀ lọ sàbújá táwọn wà issue certificate of return. Wow. So ti yé ìyín òun ṣe problem ẹnìkan tí ẹgbẹ́ àkọọ́dù clear láti dìbò díje lẹ́gbẹ́ òṣèlú àkọọ́dù lórí Yomi Hamzat. lẹ́yìn táwọn wò lé ní. lẹ́yìn táwọn wò lé ní kò sí kò sáfikún kò sí yẹ kúrò ń bẹ̀ so n tó wà ń bẹ̀ nìyẹn. ẹgbẹ́ láti national lọ́hùn wọ́n dá sí àárín torí tí gbọ́nmi sí omi ò tó bá wà tó ṣe pé ẹ̀yin tẹ́ wà nísàlẹ̀ nípínlẹ̀ tó ṣe wípé èdè ògbóhùn ẹlẹ́yọ̀ ara ilé ògbóhùn ara oko ó ṣeé ṣe kí àfojúsùn tí gbogbo yín fojúsùn yìí gan ó ṣeé ṣe kí kó mọ fẹ́ láàyè díẹ̀ kò sí ọ̀nà tí ẹgbẹ́ lókè náà lè gbà pè yín jókòó kí ẹjọ́ jókòó kó ṣe wípé ibìkan náà ni gbogbo yín ó mọ tòsí tí ó lè mọ hú ṣùkùṣùkù. ẹ ṣe mọ̀ pé ẹgbẹ́ national ìgbọ́n bá gbọ́ tán bá rí i pé evidence ti pile up dáadáa now to take a decision get tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń fọwọ́ bo nǹkan gẹ́gẹ́ bí ẹnìkan gẹ́gẹ́ bí PRO wọn kì í pè mí sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan torí pé wọn fẹ́ jẹ́ ká mọ nǹkan tí ń lọ nínú ẹgbẹ́ but by virtue of pé iṣẹ́ tí mo mọ̀ mo wá ń finú fínlọ mo ń finú inú. ẹ fún mi fúnlẹ̀. ẹ ti gẹ́ ẹ̀tẹ́ má bínú fún Yorùbá tó fẹ́ rí bá kan so pẹ̀lú gbàtà wà ń rí àwọn sẹ́ndì sí national wọ́n tún ti ń bá bọ̀ báyìí o wọ́n tún ti ń bá bọ̀ o wọ́n ní ká máa ṣe lọ ẹ mọ̀ pé national máa ní description tiwọn tán náà máa fi art ẹ̀ náà ń follow lọ torí ẹ̀ náà ní major decision chairman náà mọ̀ sọ wọn wípé èmi mọ̀lẹ́gbẹ́ mi ní tí wọ́n wù máa kọ́ second sọ pé àwa alálẹ́ ṣe àfàwà tó àwọn nǹkan yẹn ń jẹ́ káwé pé kò nídàá ti bá wọn jà torí báwa kàwé a lọ school as a comrade àmọ́ bá ti mọ document fact and figures ńlá àwọn tá a bá fẹ́ present case wa fún iná fi lè take decision lórí àwọn farabalẹ̀ compile gbogbo àwọn decision gbogbo decision tá a ti take a compile ẹ̀ fún wọn ní national then that fact and figures tá a present fún wọn ìlú yẹ kí decision wọn wà easy láti make because wáyé pẹ́ràn náà wáyé pẹ́ràn tí ń ṣe bọ̀ tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ti ẹ̀ ní PRO tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ accord wọ́n sábà ní PRO secretary náà mọ̀ ṣiṣẹ́ PRO chairman mọ̀ ṣiṣẹ́ welfare so wọ́n ti so centralize kìíní wọ́n ti personalize bẹ́ẹ̀ pé kò gbọ́dọ̀ kọjá sákò yẹn mẹ́tẹ̀ẹ̀ta yẹn so gbàtà wà dé àwọn sọ pé ó ní ìgbà kan tó ti fẹ́ ṣe tá fẹ́ bẹ̀rẹ̀ screening yìí tá fẹ́ bẹ̀rẹ̀ sales of form ẹnu aspirant mo ti ń gbọ́ pé a bẹ̀rẹ̀ láti máa ta fọ́ọ̀mù ní May 11 I had to go there wa Mr. Secretary ẹ ò lè mọ iṣẹ́ secretary kẹ́kẹ́ mọ iṣẹ́ publicity secretary o èmi ni màá polongo nǹkan bára yé secretary yẹn Honorable Ọláyínká Dàìró àwọn ni ìjọ yẹn àwọn tó wà nítorí àwọn ẹsẹ̀ kí wọ́n mọ̀ gbọ́ abára wa fà débi pé wọ́n ní ká má bínú pé àwọn ò mọ̀ ni going forward àwọn ọmọ carry wa along bàbá fẹ́ ṣe àwọn náà sọ pé aláfẹ́ ṣe gbé òṣèlú ẹ bá wa wò bó la ti fẹ́ win election ẹ bá wa béèrè lọ́wọ́ wọn ṣebí chairman ẹgbẹ́ ni wọ́n aspirant wò lọ látọ̀dọ̀ wọn tó jẹ́ pé true wọn ni iṣẹ́ wo náà ti fẹ́ gbẹ́ ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wa secretary ẹ béèrè pé sani sámọ̀ wọn wọ́ọ̀dù wọn wọn àlẹ́ wọn àlẹ́ ní 5 votes ní polling unit wọn ní secretary ẹgbẹ́ àwọn sọ ni with fact iṣẹ́ wo náà ń ṣe àfikún tó kò ká máa control ká máa ṣe gbá àwa wò pé kò gbọdọ̀ mọ́ lọ báyìí tó ráwà láfojúsùn 2027 ni làwa fi kọ̀yà pé so ibi tá a bá wà rèé o káwọn èèyàn mọ̀ pé ibi tá a wà nìyẹn. Mr. Badru Idris Oriyomi, what is the position of Accord as we speak? Accord as its gubernatorial flag bearer for 2027. I can tell you 100% that Accord is solidly behind Oriyomi Hamzat, both national and at the state level. I am telling you and I'm assuring you that come 2027 we are going to be victorious. It's very certain because like I always say, anytime I go on a radio station, I do say that we were very, very intentional about this new, and we have seen all our interviews that whereby she will say that Oriyomi is our candidate, Oriyomi is this, Oriyomi is that. You've been singing Oriyomi all along. Why now?
What changed? So what we are saying is that if they want to go the other way around, the national has certified our candidate as the sole gubernatorial candidate of Accord Oyo State, and we are bound by their directives. So what brought about two different declarations today? Well, I can tell you that it's boiled down to the corrupt practices in the, being perpetrated by our leadership. If I was talking about the leadership of Accord, we are talking about we have only 3 people that are running Accord. Mama Ajaja, who happens to be the national secretary of Accord, Honorable Olayinka Dairo, who is the secretary, the state secretary, and Prince Felix Koladeojo, the state chairman. We have been telling them that the process involved in this screening and the whole thing is flawed. We should follow the process. I've been singled out many times in the executive meeting because I will stand for truth, and I've always been a comrade all my life. This is normal way of doing things. What I was asking for the last time we went to Mama Ajaja, when they said Uriyomi disrupted a well-organized screening, as they quote. And what is well-organized screening? We have 19 executives, and none of these. It's only 2 people that sat down, decided that they want to go on screening. Whereby, if you don't form a quorum, the decision is not binding. And I asked him, sir, we can't do this, because I was expecting that. Okay, now after having sold 108 House of Assembly forms, I was expecting us to prepare a plain level grant for all our aspirants, and we should consider the aftermath of the screening, because we cannot give out we have 32 House of Assembly seats, and we have 108. There will be agitations and then disgruntled. So I approached them that after the closing of sales of form, we should sit down as executive. Let's deliberate. Let's invite all these aspirants. Let's dialogue. That this position is limited to 1 person, and you are like 3 or 4 aspirants. So we're supposed to sit down and discuss amicably. That was my expectation, not knowing that they had other plans. Mama claimed to have been oblivious of the fact that national executives were in the states today to monitor what is going on. Well, maybe she's doing that for optics sake. As far as I'm concerned, she knows that the national delegate is coming, and she was on call with them countless times throughout yesterday, trying to divert them to their side. Wow. It's a fact. I'm a public secretary of a party. I know in and out of this party, and I'm telling you fact. So they sat down together to roll out the election timetable at the national level. At the national level, she was then the secretary, because she's no longer the secretary of this, because she's an aspirant. As we speak, they might not have. Maybe they are here to notify her as a national secretary, but to me, I see her as aspirant. She's also an aspirant because she obtained the expression of interest form for your South Senatorial District. Wow. So now they sat down to get together. Then as a national secretary, they picked who will be the delegate of a election in Oyo State, and they picked 20 and 21st for gubernatorial screening and the House of Assembly screening. So she knows that the primary will hold today, and she's aware those that are coming, and she was on call with them throughout. That where are you, because we got our intel that they've been compromised. To be very honest, how sure are you? I said we got an intel. Okay, now how sure am I? Let me put this into context. They said the Gudugudu, he joined party March. In March. He joined our party in March, and he didn't go back. And that day I was there, but I was hiding. He said, they asked him, what are you here for? He said, not yet time. I'll come when it's time. In March 2026. He didn't attend any ward meeting. Even after the declaration of intent of Uriyomi Hamzat. On January 17. And we cannot deny him the right of association as enshrined in the Constitution. So he came. So on the 19th,
the day that we are going to the closing date of sales of form for accord, he came on that day, and we gave him form, and he went back to Mama. He took pictures, and the screening says that it will hold 21st and on 20 and then he attended his own screening on the 22nd of May, which means that the disclosure of Honorable Olakunle Buzari is valid because the stipulated time for the screening has elapsed. So yeah, we only have candidate, which is Oriyomi Hamzat, has been cleared. And if you notice, the day CP Fatai Hosseini came, he said that I'm not here to wrestle power with Oriyomi Hamzat. I am here to build party together with him. Yeah. That was the reason why he withdrew from the race. So now left with the Oriyomi Hamzat as a single candidate aspirant. And the Deputy National Secretary was here, Alhaji Abdurrahman Danladi. The National Financial Secretary was here as well. National Financial Secretary. She was here as well. The DG of National Mobilization Committee, she was here as well. Those three executives, national from the national bodies. Three executives. These three executives, they were on constant call with national chairman. That are you done with the normal process? Giving him the necessary feedback. Information. So it is sure and legal and certain that it's only Oriyomi Hamzat that is only the gubernatorial candidate of Accord Oyo State. Thank you so much, Mr. Badiru Idris, the PRO and the Publicity Secretary for Accord Oyo State. Mo fẹ́ fi àkókò yìí mo fẹ́ fi bá gbogbo àwọn tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ó ṣe sí àwọn iléeṣẹ́ rédíò kan iṣẹ́ tiwọn náà ni wọ́n ń ṣe àwọn náà ń ṣe àwọn ìwádìí àwọn tí àwọn náà bá sì rí náà ni wọ́n sọ pé àwọn rí ní tí wọ́n bá gbọ́ ni wọ́n sọ pé àwọn gbọ́ ṣùgbọ́n nígbà tí ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú Accord tí wọ́n ti bá wa tan ìmọ́lẹ̀ sí mo mọ̀ pé gbogbo àná láti rí bí gbogbo nǹkan ààyè tí ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí àti rí ààyè tí the national body fún Accord ti ìpè tí wọ́n dúró sí Olódùmarè kò ní jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ bàjẹ́ 2027 tá à ń wò lọ́ọ̀kan yóò jọ ṣojú ẹ̀mí gbogbo wa ìbéèrè lolódùmarè yóò gbé ọ̀rọ̀ gbogbo wa kà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ yín ọ̀gbẹ́ni Badiru Idris Oriyomi alukoro fún ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọlábọ̀dé ìlókọ̀ mi ọmọ anísọ̀ lọ́jà ọmọ anípa lójú ogun bí nǹkan bá ṣe ń lọ a mọ̀ fi tó yín létí ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.